go. Rihanna, let's go. Yeah. You know what it is, budge on the microphone. We out here. Let's go, band. Let's switch it up. Come on. What's going on? GCF, we out here, man. Let's go. Hey. Balaji one, Balaji two,
Fọlájí ọmọ ṣe kẹ́mi. Fọlájí one, Fọlájí two, Fọlájí ọmọ dàpọ̀rẹ́ o. Fọlájí one, Fọlájí two, Fọlájí ọmọ ṣe kẹ́mi. Lọ tó dá ni mami is looking for. Ẹlẹ́gùsí yánníyà tó dá ni mami is looking for. And you are the kind of girl I have been looking for. Everybody now sing it. Olólùfẹ́ mi yo, olólùfẹ́ mi yo, òtútù mú mi bọ̀ wálé. Olólùfẹ́ mi, ẹlẹ́gùsí ọ̀ràn bí wà lọ́nà bọ̀ wálé. Olólùfẹ́ mi, everybody got it. About you. Microphone, thank you.